mo ki okunrin mo ki obirin mo ki omode mo ki agba mo ki eni to ba wo video yi mo ki gbogbo en to ba pada wo mo se aboru aboye fun wa ba se nkira wa ni ile odua ejo oro ti mo fe so opo eto isiku olubadan o je nkan abuku fun iran awa omo alade nitori pe ilu oyinbo ni awa nigba ti oko kun elizabeth ku oko kun tori pe prince ni oko kun ni idile to ti wa omo oba greece ni to ye ohun gogo lo ye ko joba ni greece ko to ri pe won ni won le gbogbo won ni greece kini mo gbianju lati so ni pe nigba ti oko kun iku ojo ti oko kun iku ojo yen ni mo mo pe awon british pe won ni culture I pe bon se nse oku oba o yato si bon se nse oku eyan yepere ni ojo ti oko kun iku won kokko yin ibon 40 ogoji won yin ni london won yin ni canada won yin ni australia won yin kaakiri ni ojo ti won kokko so pe prince william ti pe o si lo se ri pe won o gbagbe asa ti se won so won o gbe baba yen won o gbe sinu yin yi o won wa embamu e won wa gbe lo si windows castle ibi to ti ku yen na lo fi si nbe awon eyan lo si be won lo nju flower olukaluku lo ni asa titi e awon oyibo nlo be yen won lo nju flower won lo nse de bi ko de gba kan to e pe won wa limit ibi ti awon eyan le rin de nbe I pe ero yen ti poju I pe bon se nse kini mo gbianju lati so ri pe awon to wa ko wa awon to wa fun wa lesson leleyi awon to ko wa leru lele ti won fun wa ni esin leleyi sugbon bon se ma so pe a ki ri omo oba ki a ma ri ami dancer ki lara e ki wa ni a fe fi mo oba yato si eniyan yepere ejo e ma binu teri alade ifagbenga ifagbemi e se fa fe mi omo nda e se ti n ba daruko yen ma binu ki la fe fi mo oba yato si eyan yepere laarin ilu se nisin gan ti adenuga ba ku nsin mike adenuga mo kan fi soro ni nje oku e nje ko gba yiju oku olubadan tori won ma se oku yen ni so kini mo gbianju lati so ni pe kini won wa je ngba si iran alade ba wa sora edi to ba so pe awon oni lawa ni awon ni o wa n dari wa awon ni won so bi a se ma se aye wa at the end of the day eni wo olubadan ti lo join ancestor awon ancestor wo olubadan lo ba se awon ancestor ti olubadan orin lona won ti olubadan despise ona won se awon ancestor yen ni olubadan lo ba e ti ri pe ki lo sele ni pe awon esin yi won fi ba aye wa je nle won fe fi ba aye wa je nigba ti odindi oba alade ba ku ti won gbe oku oba sita gbangba awon nkan ewo to de gbogbo kini ni consequence ti won ro pe boya ton ba ti kirun abi ton ba ti gba we I pe koni si koni ni atubotan eleyi ti oyinbo npe ni repercussion ta ba ni ka mu kini wa si reality ko mi o ro pe o ni orile ede to gba we to wa mi de ro pe o ni orile ede to gba adura to wa ejo nje a ri ami adura yi a o ri because there are so many things awon baba nla wa ti won tele ofin ilu won ti won tele kini ti won won mo nkan to ti sele tele ti won fi tele ofin ilu won kini mo ngbianju lati so ni pe ki lo de ti awon royal family ti won o se pa asa ati ise ti won re ki lo de ti won fi yinbon fun oko queen ki lo de ti won fi yinbon ni ojo ti oko queen kokoko ku to je pe ibon ni won kokoko fi bere ti won yin ibon bo se a mo ni so ko ti e yato ti won ti e ba won eyan ku ti won de yibon ki lo de to se yibon foko ku ni yo to koko ku ki lo se pe yibon ni won fi bere ti won yin yibon won yin ni e lo be e lo e ti o ba wo go and check the information o yibon ki pa information re e ri pe won yin yibon ti bo se yin ti london tan ni won yin ti won no yin ni wilish asina bayi won yin bon yin ni canada won yin ni australia won yin ni tori oko queen na bi pe oba lo ku ni now bi pe oba lo ku ni won se celebrate oko queen bo e wa wo nkan ti ancestor pop saudi be ni baba wa be ni so e wa wo nkan ti awon oba ti wa ton wa so ara won da so won sora won di eyan yeye niyan because nigba to ba ti je pe bon se nsin bon se nigba to ba je pe bon se ma sin boro kini ni ilu to ma tu wa gba iju oba lo
so ki ni won wa je oba fun ejo ki ni won je oba fun ki ni won je oba fun won de ni oba ba tori awon iru awon adenu gansin ta ba ma fi ipo won si aye boro kini na ma fi si na so ijo ti oba sanjo wa kun si se won ma sin oba sanjo bi chicken bo se se olubadan yen se bo se ma sin oba sanjo ni yen oba sanjo o ki so ba o ijo to ba kun sanjo ba kun si oku oku agbaye ni o e wa o bo se si odindi oba odidi oba oba odidi ibadan ibadan ah lai de kin so ba oko ah o wa nkan itiju ni o ejo nkan itiju ni ah ewo o da yi pe nkan ti esin yi to ti ko ba wa o ti ko ba wa gidi gan o esin ti ko ba wa won ti ko ba ancestral throne wa won ti ko ba ancestral gba to wa yi pe awon ti opolo won ti won ti ko lopolo lo wa lori ite bawo ni ilu se fe ni lo si waju ilu ole ni lo si waju yes ilu ole ni lo si waju to ba je pe awon ton ti brainwash awon ti o believe ninu ara won ti o believe ninu ancestry won won o gbagbo ninu nkan ti won je awon logo ri apere kini ejo kina wa lori apere kina wa so e ri pe mo tin so kini awon oba igon wa lara awon tun ko ba wa ani kan itiju ni nkan iyi ah o ga o o wa o yin so andiru o boya olubadan sin o ti lo tori awon to mo gbo ya join the ancestor emi o believe pe olubadan le lo join ancestor kokko tori awon anyway a lo ba alajbi mo ejo kini ye nijo so ise nkan itiju ni o olohun because ba je pe mi o te witness ti okokunrin ma so pe kini e wo bi won se e wo bon se dignify okokunrin ngba ton fe soku yen gan se bi kiki family na tu pe wa sibe olukaduku lo mo bo se nkedi ale ni ilu titi e na ka wa wa ba asa titi wa je so oba nsin oba ti odun yato si eyan mo so oba na ti awon ara ilu di same ka ti gbo wa soku o ara ilu gan o ma tu judo ku oba lo ah eleyi o da anyone that is not real. Anyway, Sha, I just speak my mind and I'm putting the show to an end. But you can't do that with that. Tom, I'm okay. You're too free. You're too real. Come on, fam. You're too real, man. Jankasi Supudi. They should not come back with. I read your comments, but. The issue is that ka won afobaje no ma fe yan ti ori mo si ori alefa ori apere an babala then and another thing is that nkan itiju ni fun because whatever they are sitting on or ancestral throne wa ni wa so won dey disgrace awon baba nla wa yes anyway sha I don't have anything to say again I say bye for now. I share what I intend to do for mommy. I share. I don't care. Oh, she has Olubadan. I want your Olu. I want your Olori Olu. Oda now. Ah, oh God.